Ìhìnrere ti Jòhánù orí kìíní láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 51. Ní àtètèkọ́ṣe lé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Òun náà lé ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ lé a ti dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn náà kò sì borí rẹ̀. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá, orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun náà lé a sì rán fún ẹ̀rí, kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà, kí gbogbo ènìyàn kí ó lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán an wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tan mọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun sì wà lé ayé, nípasẹ̀ rẹ̀ lé a sì ti dá ayé, ayé kò sì mọ̀ ọ́n. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn ará tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn lé ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ baba wa, ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Jòhánù sì jẹ́rìí rẹ̀, ó sì kígbe wípé, èyí ni ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ pé, ẹni tí ń bọ̀ lẹ́yìn mi, ó pọ̀ jù mí lọ nítorí tí ó wá síwájú mi. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ni gbogbo wa sì ti gbà, àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti pasẹ̀ Jésù Kristi wá. Kò sí ẹni tí ó rí Ọlọ́run rí, ọmọ bíbí kan ṣoṣo tí ń bẹ lé ọkàn àyà bàbá, òun náà ni yóò fi hàn. Èyí sì rí ẹ̀rí Jòhánù nígbà tí àwọn Júù rán àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì láti Jerúsálẹ́mù wá láti bi léèrè pé ta ni ìwọ ṣe. Ó sì jẹ́wọ́, kò sì sẹ́, ó sì jẹ́wọ́ pé èmi kì í ṣe Kristi náà. Wọ́n sì bi pé ta ni ìwọ hà í ṣe? Èlíjà ni ọ́ bí? Ó sì wí pé bẹ́ẹ̀ kọ́. Ìwọ ni wòlíì náà bí? Ó sì dáhùn wípé bẹ́ẹ̀ kọ́. Nítorí náà wọ́n wí fún un pé ta ni ìwọ ṣe, kí àwa kí ó lè fi èsì fún àwọn tí ó rán wa. Kí li ó wí ní ti ara rẹ̀? Ó wí pé èmi li ohùn ẹni tí ń kígbe ní ijù. Ẹ ṣe kí ọ̀nà Olúwa tọ́, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti wí. Àwọn tí a rán sì jẹ́ nínú àwọn Farisí, wọ́n sì bi léèrè, wọ́n sì wí fún un pé, ǹjẹ́ èéṣe tí ìwọ fi ń bamtísì, bí ìwọ kì í bá ṣe Kristi náà, tàbí Èlíjà, tàbí wòlíì náà? Jòhánù dá wọn lóhùn wípé, èmi ń fi omi bamtísì, ẹnìkan dúró láàrin yín, ẹni tí ẹ̀yin kò mọ̀. Òun náà lé ẹni tí ń bọ̀ lẹ́yìn mi, tí ó pọ̀ jù mí lọ, ẹni tí èmi kò yẹ láti tú okùn bàtà rẹ̀. Nǹkan wọ̀nyí lé a ṣe ní Bétánì lókè odò Jọ́dánì, níbi tí Jòhánù gbé ń bamtísì. Ní ijọ́ kejì, Jòhánù rí Jésù ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó wí pé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Èyí lé ẹni tí mo ti wí pé ọkùnrin kan ń bọ̀ wá lẹ́yìn mi, ẹni tí ó pọ̀ jù mí lọ, nítorí tí ó ti wà síwájú mi. Èmi kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n kí a lè fi hàn fún Ísírẹ́lì, nítorí náà lé èmi ṣe wá tí mo ń fi omi bamtísì. Jòhánù sì jẹ́rìí, ó wí pé, mo rí ẹ̀mí sọ̀kalẹ̀ láti ọ̀run wá bí àdàbà, ó sì bà lé e. Èmi kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ẹni tí ó rán mi wá láti fi omi bamtísì, òun náà lé ó wí fún mi lórí ẹni tí ìwọ bá rí, tí ẹ̀mí sọ̀kalẹ̀ sí, tí ó sì bà lé, òun náà lé ẹni tí ń fi ẹ̀mí mímọ́ baptísì. Èmi sì ti rí i, èmi sì ti ń jẹ́rìí pé èyí lé ọmọ Ọlọ́run. Ní ijọ́ kejì ẹ̀wẹ̀, Jòhánù dúró àti méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wo Jésù bí ó ti ń rìn, ó sì wí pé, wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀yìn méjì náà sì gbọ́ nígbà tí ó wí, wọ́n sì tọ̀ Jésù lẹ́yìn. Nígbà náà ni Jésù yí padà, ó rí wọn tọ̀ òun lẹ́yìn, ó sì wí fún wọn pé, kí lé ẹ̀yin wá? Wọ́n wí fún un pé, rábì, ìtumọ̀ èyí tí ń jẹ́ olùkọ́ni, níbo ni ìwọ ń gbé? Ó wí fún wọn pé, ẹ wá wò ó. Wọ́n sì wá, wọ́n sì rí ibi tí ó ń gbé, wọ́n sì bá a jókòó ní ijọ́ náà, nítorí tí ó jẹ́ ìwọ̀n wákàtí 10 ọjọ́. Ọ̀kan nínú àwọn méjì tí ó gbọ́ ọ̀rọ̀ Jòhánù tí ó sì tọ̀ Jésù lẹ́yìn ni Áńdérù, arákùnrin Símónì Pétérù. Òun tètè kọrí Símónì arákùnrin òun tìkára rẹ̀, ó sì wí fún un pé, àwa ti rí Mèsáyà,
ìtumọ̀ èyí tí jẹ́ Kristi. Ó sì mú wá sọ́dọ̀ Jésù. Jésù sì wò ó wí pé, ìwọ ni Símónì ọmọ Jónà, Kéfà li a ó sì máa pè ọ́, ìtumọ̀ èyí tí jẹ́ Pétérù. Ní ìjọ́ kejì Jésù ń fẹ́ jáde lọ sí Gálílì, ó sì rí Fílípì, ó sì wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Ará Bẹ́tsáídà ni Fílípì ṣe, ìlú Áńdérù àti Pétérù. Fílípì rí Nátánẹ́ẹ̀lì, ó sì wí fún un pé, àwa ti rí ẹni tí Mósè nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì ọmọ Jósẹ́fù. Nátánẹ́ẹ̀lì sì wí fún un pé, ohun rere kan ha lè ti Násárẹ́tì jáde. Fílípì wí fún un pé, wá wò ó. Jésù rí Nátánẹ́ẹ̀lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, ó sì wí nípa rẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì nítòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí. Nátánẹ́ẹ̀lì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Jésù dáhùn, ó sì wí fún un pé, kí Fílípì tó pè ọ́, nígbà tí ìwọ wà lábẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ. Nátánẹ́ẹ̀lì dáhùn, ó sì wí fún un pé, rábì, ìwọ li ọmọ Ọlọ́run, ìwọ li ọba Ísírẹ́lì. Jésù dáhùn, ó sì wí fún un pé, nítorí mo wí fún ọ pé mo rí ọ lábẹ́ igi ọ̀pọ̀tọ́ ni ìwọ ṣe gbàgbọ́. Ìwọ ó rí ohun tí ó pọ̀ jù wọ̀nyí lọ. Ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ó rí ọ̀run ṣí sílẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa gòkè, wọn ó sì máa sọ̀kalẹ̀ sórí ọmọ ènìyàn.